tin kan kan gba wa laye ti mo gbagbo oni pe awa laarin ope niyan ma fi ara re wole fun eniyan ifi sofo asiko lo jasi ba idunu eni to je do yanga with it. I beg, be yourself, express yourself, and most importantly, love yourself. I know I do.